Balẹ̀yẹ owó sí St. Paul's Cathedral Ìgbórè Abẹ́òkúta ní abẹ́ Anglican Diocese ti Ẹ̀gbá West. Bí ẹ ti ń gbọ́ wa tí ẹ ti ń wò wá lónìí, Olúwa yóò sọ yín di alábùkún fún. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, láti inú ọ̀rọ̀ rẹ tí a ó kà, tí a ó sì kéde láti pàṣẹ ètò yìí, gbogbo olùgbọ́ àti àwọn tó ń wò, jẹ́ kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kí ó dé bá wọn. Kí ògo kó sì jẹ́ tìrẹ Ọlọ́run, lórúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo ń kà fún wa láti ìrere Jòhánù orí 4 ẹsẹ̀ 51 dé 54. John's Gospel chapter 4 from verse 46 to 54. Bẹ́ẹ̀ ni Jésù tún wá sí Kánà àti Gálílì, níbi tí ó gbé sọ omi di wáìnì. Ọkùnrin ọlọ́lá kan sì wá, ẹni tí ara ọmọ rẹ̀ kò dá ní Kapánọ́ọ̀mù. Nígbà tí ó gbọ́ pé Jésù ti wá sí Jùdíà Gálílì, ó tọ̀ wá ó sì bẹ̀ ẹ́ kí ó lè sọ̀kalẹ̀ wá kí ó sì mú ọmọ òun láradá, nítorí tí ó wà ní ojú ikú. Nígbà náà ni Jésù wí fún un pé, bí kò ṣe pé ẹ̀yin bá rí àmì àti iṣẹ́ ìyanu, ẹ̀yin kì ó gbàgbọ́ láé. Ọkùnrin ọlọ́lá náà wí fún un pé, Olúwa, sọ̀kalẹ̀ wá kí ọmọ mi kí ó tó kú. Jésù sì wí fún un pé, máa bá ọ̀nà rẹ lọ, ọmọ rẹ yè. Ọkùnrin náà sì gba ọ̀rọ̀ tí Jésù sọ fún un gbọ́, ó sì lọ. Bí ó sì ti sọ̀kalẹ̀ lọ, àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pàdé rẹ̀, wọ́n sì wí fún un pé, ọmọ rẹ yè. Nígbà náà ni ó béèrè wákàtí tí ó bẹ̀rẹ̀ sí í sàn lọ́wọ́ wọn. Wọ́n sì wí fún un pé, lé àná ní wákàtí 7 ni ibà náà fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá ọmọ náà mọ̀ pé ní wákàtí kan náà nínú èyí tí Jésù wí fún pé ọmọ rẹ̀ yè, òun tìkára rẹ̀ sì gbàgbọ́ àti gbogbo ìdílé rẹ̀. Èyí ni iṣẹ́ àmì kejì tí Jésù ṣe nígbà tí ó ti Jùdíà jáde wá sí Gálílì. Hallelujah. Ní ẹsẹ̀ 54 verse 46, níbẹ̀ ni a ti rí wípé kò sí ẹni tí Sátánì kò lè gbógun tì. Kò sí ẹni tí Sátánì kò lè kọlù. Ọ̀tá wa, èṣù, ọ̀tá ẹ̀mí, ọ̀tá àwọn ọmọ Ọlọ́run, eléyìí tí ó máa ń kó sí inú onírúurú àwọn irinṣẹ́ àti ohun èlò, kò sí ẹni tí wọn ò lè kọjú ìjà sí. Kò sí ẹni gíga náà, tàbí ẹni tó ní ipò, tàbí ẹni tí kò jẹ́ nǹkan, àbí ẹni tí kò jẹ́ nǹkan kan, ẹni tó kàwé tàbí ẹni tí kò kàwé, mo lówó tàbí òun bẹ Ọlọ́run, kò sí ẹni tí ọ̀tá tí Sátánì kò lè kọlù. The devil does not regard anyone. The devil does not recognize anyone. Life's battles can engage anyone. Satan can attack anyone, anytime, anywhere. But the only person, the only one that is free from Satan is the one who runs to Jesus Christ. Ẹni náà tó borí ayé, tó borí èṣù, tó borí ọ̀tá, ni ẹni tó sátọ̀ Jésù wá. Jésù ni ẹ wá sọ́dọ̀ ní gbogbo ẹni tí ń ṣiṣẹ́, tí a di ẹrù wíwo lé lórí. Ó dé mi ó sì fi ìsinmi fún yín. Ẹni tó ń ṣiṣẹ́ túmọ̀ sí pé ẹni tó ń làkàkà, tó ń jagun, tó ń ṣe oríṣiríṣi, tí nǹkan ń dojúkọ, tóun náà ń dojúkọ nǹkan, tí nǹkan ń lé, tóun náà ń lé nǹkan. Ẹni tí oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀ nínú ayé rẹ̀, ẹni tó wà lójú ìjà. Ó ní ẹ wá sọ́dọ̀ mi. Ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ Jésù yóò di ẹni tí yóò ju aṣẹ́gun lọ. If you come to Jesus, you are going to be more than conqueror. Ohun kejì tí mo fẹ́ ká rí, ó wà ní Jòhánù orí 4 tá a kà yìí, ẹsẹ̀ 48 51. Jésù ní tí kò bá ṣe pé ẹ bá rí àmì àti iṣẹ́ ìyanu, ó ní ẹ kì yóò gbàgbọ́ láì. God will show signs and wonders so man can believe in him. You are a candidate of signs and wonders because God is interested. It is God's pleasure to show signs and wonders so that man can believe. So that automatically qualifies you
for his miracle, and so shall it be for you in the name of Jesus. Ṣẹ̀rí Jésù ní tí wọn kò bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu wọn kì yóò gbàgbọ́. Òun fẹ́ gbàgbọ́, ó fẹ́ gba Ọlọ́run gbọ́, èmi náà fẹ́ gba Ọlọ́run gbọ́. Eléyìí ló gbé wa sí bèbè wípé Ọlọ́run yóò fi ayé wa ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí a bá ké pè é. Lónìí Ọlọ́run yóò bẹ̀ ọ́ wò fún iṣẹ́ àmì àti fún iṣẹ́ ìyanu. Signs reveal the interventions of God. Wonders reveals the acts of God done for man that causes him to marvel, making the impossible to become possible. Now, Ọlọ́run yóò bẹ̀ ayé rẹ wò fún iṣẹ́ àmì àti fún iṣẹ́ ìyanu. Ohun kẹta tí mo fẹ́ ká rí ó wà ní ẹsẹ̀ 49, ẹsẹ̀ 49. Ọkùnrin yìí wọ́n pè ní ìkan nínú àwọn alàgbà ọlọ́lá èèyàn ńlá ni ọkùnrin yìí. He was a ruler, but he became hard pressed, he became perplexed. Ó súnkàn gírí, ọkùnrin ọlọ́lá yìí ní verse 49, ó súnkàn gírí, ẹ̀rù bà á, jìnnìjìnnì bò ó dààmú, ṣòkòtò ṣòdí ẹ̀ torí pé kí ni ọmọ ẹ̀ obìnrin kan ṣoṣo tó ní ó ṣe ibà yẹn wá ṣe títí tó yẹ pé ọmọ yẹn ń wo wọ́n rí ikú lójú ẹ̀ báyìí, ó ti fẹ́ẹ̀ kú. Ara ta ọkùnrin yìí, ó nílò pé kí Jésù dá sí ọ̀rọ̀ rẹ̀ ní kíákíá. Ṣé ipò tí ìwọ náà wà lónìí rèé? O fẹ́ ipò tó ṣe pé o ti súnkùn kiri. Sáwá sọ́dọ̀ Jésù, mọ ibi tó jẹ́ kó o lọ. Má lọ sí ọ̀nà, má yà kiri, má ṣìnà. Wá sí inú Jésù, yóò sì fi ọkàn rẹ balẹ̀. If this is your situation today, if you call on Jesus, he will do it for you. Ní paríparí ẹ̀ ni pé ní ẹsẹ̀ 50 verse 50, Jésù náà wá jẹ́ commander, Jésù tó wá jẹ́ apàṣẹ lórí ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé ọlọ́lá yìí. Jesus is the ruler, he is the commander over sicknesses and diseases. 1 John chapter 3 verse 8 says, Jesus appears that he might destroy the works of the devil. Ó ní Jésù Kristi ọmọ Ọlọ́run ó farahàn kó lè pa iṣẹ́ ìṣòro. Jésù nígbà tó farahàn, ó pa iṣẹ́ àìsàn nínú ayé ọmọkùnrin, ó sì gba ìwòsàn. Tí ìwọ náà bá wá sínú Jésù lónìí, wàá di òmìnira, wàá bọ́ lọ́wọ́ àìsàn, wàá bọ́ lọ́wọ́ ẹ̀dùn. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà. Gbogbo ọwọ́ tí ọ̀tá náà jáde sórí ayé rẹ láti pa ọ́ lẹ́kún, láti dà ọ́ láàmú, Ọlọ́run kó dìde ìgbàlà fún ọ. Ọlọ́run kó dìde ìṣẹ́gun fún ọ. Gbogbo ọwọ́ tí ọ̀tá náà sórí ọmọ rẹ, Ọlọ́run kó dìde kó jà fún ọ. Mo gbàdúrà fún ọ lónìí, gbogbo ọwọ́ kọ́wọ́ tó ń kí ọ̀tá náà sórí iṣẹ́ rẹ, Ọlọ́run kó ṣí ọ̀tá lọ́wọ́ iṣẹ́. Mo gbàdúrà fún ọ lónìí, tá a bá rí ọwọ́ tí ọ̀tá náà sí àgọ́ ara rẹ, lórúkọ Jésù ó yá gba ìtúsílẹ̀, lórúkọ Jésù gba ìwòsàn, lórúkọ Jésù gba òmìnira. Gbogbo ìdèkídè tó nǹkan ti fi dè ọ́, mo aláṣẹ lónìí gbogbo ìdè kó já sọnù. Bíbélì sọ pé ní orúkọ Jésù bí kí gbogbo eékún kó máa wólẹ̀. Mo gbàdúrà gbogbo ìdèkídè tá fi dè ọ́ ní àgọ́ ara rẹ, nínú iṣẹ́ rẹ, nínú ẹbí rẹ, tàbí ọmọ rẹ, tàbí aya rẹ, tàbí ẹnikẹ́ni nínú ẹbí rẹ, gbogbo ìdèkídè tó nǹkan fi dè yín, lórúkọ Jésù kí ìdè náà kó já sọnù. Mo pàṣẹ lórúkọ Jésù gba òmìnira, lórúkọ Jésù gba òmìnira. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Ọlọ́run, mo pàṣẹ kó farahàn láyé rẹ, kó farahàn níṣẹ́ rẹ, kó farahàn lẹ́bí rẹ, kó farahàn ní ọ̀nà rẹ, kó farahàn lórí ọ̀rọ̀ ayé rẹ. Mo gbàdúrà fún ọ lónìí pé ohunkóhun tó mú ẹ̀rù dé bá ọ, tó mú àyà rẹ já lọ́wọ́lọ́wọ́ báyìí, ajagun ṣẹ́gun òde ọ̀run kó tú ọ sílẹ̀. Mo gbàdúrà fún ojú kò ní tì ọ́, yóò sì dára fún ọ. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kí ẹ tún darapọ̀ pẹ̀lú wa ní ìgbà mìíràn lórí ètò yìí, ohùn Ọlọ́run láti òkè wá, voice from above. Bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀, Olúwa yóò sọ yín dẹni ìbùkún. Àmín.